tuntun balaye ó yẹ ká kí kórè rẹ̀ ọdún rẹ̀ lè kọ sí lónìí láì kí ọkọ orí rẹ̀. Ẹtì iná tó balẹ̀ mi jẹ́ àyájọ́ ta balaye rẹ̀ máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan tó lọ́jọ́ bí rẹ̀ gan lè ní jẹ́ Tumininu àlẹ́ bí happy birthday. Happy birthday to you, Tumininu. Purchase your tracks today. It's your birthday, happy birthday to you. Ó yá nílùú Ẹ̀gbá Lísàbí agbógbàkà lábẹ́ Olúmọ òkìlọ̀ kí wọ́n dáadáa. Ẹ̀gbá Lísàbí agbógbàkà là. Èyí lọ́mọ Ẹ̀gbá Lísàbí agbógbàkà là. Obìnrin jogún ọlá àrídì ògo lójú ọkọ. Ọmọ ẹni dúdú ó sì nílé pupa tó wà nílé èèmọ̀ bẹ́ẹ̀ sí rárá. Ọbàjọ́ gbẹ̀rú bájọ́ gbẹ̀kọ́ ẹ̀rú ní ìsìn ẹ̀kọ́ dalẹ̀ sí i. Kò sóhun tó ṣe ní mẹ́ka tẹ́kí ṣe nílùú Ẹ̀gbá. Àní wọ́n wù sẹ́mùsẹ́mù ẹ̀yìn mo ní odò kú ọmọ. Mo ní wọ́n gá àràfà ẹ̀yìn gòkè Olúmọ o. Àṣírí ṣàmọ̀dún Pọ̀lílà ó ti ṣọdún eléyìí wà ní fọdún eléyìí ṣàṣemọ́ dandan ni. Àjò ṣàlòwò dájú wá kéré oko padà sílé. Ìgbà ọdún fọyẹ ó sì dájú fún ọ. Ilé ọlọ́jọ́ ìbí yìí happy birthday to you. Happy birthday to you, Tumininu. Today it's your birthday. Happy birthday to you.